Special birthday poem for the prophet of our time, Baba Oluwaseun Babalola. Wishing you happy birthday, long life and prosperity. Big Top Sound. Ọpẹ́ ọjọ́ ìbí, ọpẹ́ ńlá la dá f'Olódùmarè, ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa tá a tún fi rọ́jọ́ rere. Láti inú oyún títí dàkókò yìí, ààbò rẹ̀ ò láfiwé, ọwọ́ rẹ̀ ò láfijọ. Àwa náà kọ́ bí òṣòre ọ̀fẹ́ Olódùmarè, ọba ẹlẹ́bùrú kẹ́. A ò lè dúpẹ́ tán, èyí la fi yin Olúwa fọ́jọ́ ìbí bàbá wa nínú Olúwa. Ṣeun Babalọ́lá, ẹni ọba mi òkè ṣàlẹ̀ ṣáà. Iná juná lọ, ẹ̀lẹ́tíríkì bàbá àwọn àtùpà. Ògo òrùn yàtọ̀ sí tòṣùpá gédéǹgbé. Bó tiẹ̀ jẹ́ pé ṣé ìmọ́lẹ̀ ní gbogbo wọn jọ ń ṣe. Ẹni àfiṣẹ́rán yàtọ̀ sálábòṣe ẹ̀dá. Ṣeun Babalọ́lá kì í ṣẹgbẹ́ wọn, ó ta wọ́n yọ kì í ṣọ̀rọ̀ ẹ̀tàn. The prophet of our time ló ń ṣọjọ́ ìbí. Ọjọ́ tá a bí ni ọjọ́ tó yẹ ká máa pọ́nlé ni. Ó dára ká máa kayé ọdún wa kó lè máa fọkàn wá síta ọgbọ́n. Ẹni ọdún ẹ̀ bá ti wá bá láyé tó fojú rọ́dún tó tún ṣọdún. Ẹ kú ayẹyẹ orí kádún la fi ń kírù wọn. Happy birthday to you, bàbá wa, wòlíì, olùṣọ́ àgùntàn, ajíhìnrere, olùkọ́ni, ẹni Olúwa fi rán tó ń jẹ́ Ṣeun Babalọ́lá. Ẹ̀yin náà kọ́ ọlá Elédùmarè ni. Ẹni ọ̀tá pètèpèrò pé kí wọ́n sanwó ẹ̀dínlẹ̀ tó jẹ́ pele ló tún ń pele sí i. Olówó orí Bùkọ́lá, ẹni pàtàkì láwùjọ àwọn ìránṣẹ́ Olúwa tí ò ṣeé fọwọ́ rọ́tì sẹ́yìn. Àbá ọyọ̀, àbá ọdúpẹ́, ọjọ́ rere lọ́jọ́ tá a bí ọ. Ìràwọ̀ tó tọ̀sán ní gọrígọrí ọ̀sán tí ń bá gbàlẹ́rù tí ń ṣoníkálukú ní àhín. Ẹni Èdùmàrè fi kọ́kọ́rọ́ agbára Jésù wá síbẹ̀ lé lọ́wọ́. Bàbá wa ń jẹ́wọ́ agbára rẹ̀ nínú iṣẹ́ rẹ̀ látìgbàdégbà. Babalọ́lá àkókò yìí akíọkíọ CAC ò lè bàjẹ́. Agbára Jésù wá síbẹ̀ ò ní lọlẹ̀ láéláé. Òkè òkè náà la ó máa lọ. Gbogbo wa pátá la bá yín dúpẹ́ tá a bá yín ṣayẹyẹ. Happy birthday to you, long life and prosperity. Àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn àgbààgbà, wọ́n ń bá yín dúpẹ́. Ìjọ CAC káàkiri àgbáyé, gbogbo wọn ní kan sára kéyìn kú oríire. Ìjọ agbára Jésù wà síbí òpanu ìyìn mọ́, bí wọ́n ti ń kí yín ni wọ́n tún ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹgbẹ́ obìnrin rere káàpàtà, ọkùnrin onígbàgbọ́ ògbẹ́yìn rárá, àwọn ọ̀dọ́, àwọn èwe, àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn olùkọ́, àwọn akọrin, àwọn aṣọ́nà, sanctuary keepers àti gbogbo ẹgbẹ́ yòókù pátá. Gbogbo wa pátá la bá yín gbóṣùbà bàǹbà fólùgbàlà. Bàbá wa Ṣeun Babalọ́lá o. Èdùmàrè ti kẹ́ yín ó fàyà rere dá yín lọ́lá. Ó tún fàwọn ọmọ alálùbáríkà ṣèdíjí ọlá rẹ̀ nínú ẹbí rẹ̀. Aya rere ń bẹ nínú alátìlẹyìn fọ́kùnrin olóríire. Màmá Olúbùkọ́lá máa dá gọ̀jọ́gọ̀jọ́. Aṣíni nípò kú ní ṣé ọ nípò láéláé. Ògo ọlá rẹ̀ ò ní wọ mi, ẹwà ọlá rẹ̀ ò ní wọ ọkùn. Happy birthday to you, long life and prosperity. Bàbá wa Ṣeun Babalọ́lá. Àwọn òbí, màmá àti bàbá ń bá yín dúpẹ́ pé ẹjọ́ lóríire ọmọ. Ẹbí ará àtọ̀rẹ́ ń kí yín pé ẹ kú oríire. Aya rere màmá Olúbùkọ́lá ń bá yín dáwọ́ ọ̀dùnnú. Ìjọ Ọlọ́run alààyè ń kí yín. Ìfẹ́ Olúwa kì í yẹ̀. Daniel, Blessing, the big girl of the house. Gbogbo wọn ní daddy you are great, daddy you are too much. Èmi ọmọọba Adédayọ̀ Ládìpọ̀ Alukoro kìlọ̀ wà bàjẹ́. Mo kí yín rẹpẹtẹ. Happy birthday to you. Àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.